elen gogo bi te ba tin bo mi o seri emi mi o sese apopo mi o laju lo fi je pe awon nkan to ba n sele lori social media to ba ti kure gbe to kure gbe ton le mi ma n to mo ngba ni ore mi kan omo ba ni omo ba kan ni ile yoruba ni agbalagba ni o pe mi ni ijeta ile to ti emo ile mi ti mo bayi o pe mi pe se mo gbo nkan to n sele ni afin oyo mo ni mi gbo loto loto mi de gbo o sa wa soro yen pe a oni kokko bye laarin aya babadira ati alaji wasil ki wan the ultimate so mo ti gbagbe npa e ni bi few hours ago ko ti le ju boya bi 2-3 hours lo mo wa wo television tvc mo wa ri labe bayi won wa flash news koja pe abakiari ti ku kolorun ba foriji won mo ko mo pe baba ni virus COVID-19 ti o n sele laye nsin kolorun ba wa nu so mo wa lo google search story yen because I won come flash story yen koja ni so mo fe really mo ki lo n sele mo wa lo wo story yen ibi ti mo ti wa ka story baba abakiari lowo kini wa pop up story aya babadira mo ko ranti pe awon ma sori fun mi ni ana ni time yen ameruka ti bo sile mo bayi mo wa wo story yen o wa story yen wa link mi latori ibi ti mo ti lo fe ka story o wa link mi si awon video lori YouTube so mo wa wo video e la awon video ti mo ri wo mo wo ti mama Isabot so mo se video yi lati point awon koko out si wa emi o ni ko ni royin ma ko royin o abi ko ma so npa nkan to ma nsele o in fact o da I need any society akoko nkan to se pataki ni pe ko ma verify story dada kọkọ ri pe ooto ni abi rona se wa ri nkan to jo ooto laye ati yi to jero alahalam olorun ko lo mo but nkan ti mi fe point out ni pe mama Isabot agbalagba ni won o ko ma bu awon oba mo o o wrong emi ko mo so iwe mimo bibeli so pe ki olukuluku okan ki won tere won ba fun ase oba nitori pe ase oba o wa lati bi kankan wa bi ko se lati odo olorun wa o wa soro si waju iye to so leyin ye igun ni o le n to ba se be yo pa won alquran astaghfirullah alazim anabi sallallahu alaihi wasallam oni e ma bu awon olori yin o oni bi e ba se ri lọlọrun o se ma yin awon olori fun yin to n tumọ si pe n ta ba se lagba lọwọ ọlọrun pẹlu olori to ma fun wa so ni e ma bu won olori se re olori o se re o ku sọwọ ọlọrun se ri nkan temi fe fayọ n bi oro gangan ni pe oro a fe kọ story a ba fe sọ story a wa lọ n bu awọn oyibo ta fe ti a ro pe won laju ju awa lọ nigba to oyinbo ma debi won ba awọn aṣa lọwọ wa o nigba to oyinbo si n su sinu omi lọdọ wọn won ba irrigation system l'Africa ni Nigeria ti wa n bi oyibo ba 15 feet of road ni Benin Empire Benin system of government bẹẹ naa ni laafin Oyo Oyo ni awon jagunjagun soldiers Oyo ni awon UEFA Oyo ni awon lari Oyo ni government to ti duro tori e oyibo o ni nkan mi to fe ko wa mo no se introduce indirect rule oyibo to wa so awon governors ti won ton govern lodo wa nbi nitori pe won lagbara firearms won lagbara ban won so ra won di olori wa oyibo to ko wa ni asa yen won fi awon governor won wa se awon governor oyibo to kokko wa ngba yen ko to di governor ti wa nsin won wa se leto to pe won le ro oba loye won le fi oba je la ilaha illallah muhammad rasulullah sallallahu alaihi wasallam oyibo to colonize wa awon britain ko sinu ofin awon o se ko sinu iwe ofin won pe prime minister won le ro queen loye on gba asa yin danu lowo yin e si yo omo yoruba o ki lo se yin go ni bi video mama ti mo wo awon to wan comment si labe ti won benu ate lu oba ti won bu oba wallahi oruko awon omo yoruba lo poju nbe ki lo de why we africans gbogbo ba se ba won yan se ma nsawada igba ti baba kan se emi ejo alakoko na mi o anybody ni explanation emi o ki n root follow se lu o mi gbe placard tele lo se lu kokko ri laye o mi o si lara won o bo mi o ever mi ni bu baba wa sojo mi ni bu baba buari why aye gba wa gege bi ara ilu la so pe nkan ti awon olori wa nse ona to lawon ba wa se won o se o won paro ni o a le so be yes
ayin ba lati so be to ba se to won fun wa but ayoba wa pe ka bu won won ni agbodo bu won oba to ya olori buruku ju in the history of the world temi mo to ya olori buruku ju laye tori oro bibeli ni mo tele o atoro alquran oni firaun la natu la le oba pharaoh to sejoba pelu nigba aye musa wa to de se ya olori buruku ju gbo eyan lo laye oni pe o pe ra eni olohun olori buruku eyan ni ma se be pelu e bo se pere olohun to musa o fi gba kokko bu firaun no la na tula ale ki ya olohun ko ma ba mi to ba wa musa obu o musa kan so pe iro ni pa fun yin o on ko lo olohun nikan ni musa so because musa mo pe olohun o fe ka bu oba anabi olohun la anabi musa o bi la rin se wa yan to pe awon afa wa lo to pe alaso se ni won to ba so pe olohun se bayi olohun o se olohun dimu olohun o dimu olohun jule olohun ba won jule awon pastor to ye pe to ba so pe ah Olorun o bye a de ma se be oba ba lori won oba ba lori oso o ba lori awon aje o ba lori lebo logun o ba lori afa o ba lori pastor Olorun ni mo yin oba every king is ordained by God e ba laye bi lorin se wa tobi ton to je lu awon afa un awon afa la so se to je pe awon afa koro awon afa ton ba soro olorun ni mo gba be awon afa yen ko si kankan nu won ton ma ja tan ni emi joba alu lorin lo awon afa so be bo ba alu lorin se ri un o ni afa awon afa to ku ni oyibo de ta saburuku fun a de gba because won ti se lofin wi pe governor le roba loye iru ti ganduje se fun sanusi lamido sanusi ndo ni awon asaburuku to yibo de ki lore ti won fi sinu ofin ti won pe queen of england o ki prime minister won ko lase ati ro loye e je ka beru ori ara wa e je ka sora wa ka ma iru awon abada were ta awon ma nse ta ma bu obasanjo ta ma bu buhari arugbo la awon baba ina on for god sake a le so fun won pe aye gba wa o gege bi omo ilu la so pe ona ton la awon baba se won o se o omi ton la ma se fun awon o se ka fi ma correct ills in society but ayoba wa lati bu won ni aboju aba bimu ani musa obu firaun bo se ya bi firaun se ri olori buruku to musa obu because o mo ko olorun lo yan sipo nbe e de ja beru olorun papa jule yan omo yoruba ni jonjon alaafin isawewa ki sere ko gbudo sawada ko ani e rori e bi kan gbe o kan ma gbe ori onton so gan bẹ́ẹ̀ ni àṣẹ àwọn ọba ṣe rí ọlọ́run fi agbára ikú àti iyè sí ọwọ́ àwọn ọba in those days bẹ́ẹ̀ náà làwọn olórí ta wá ní sítọ́ pé ipò àyàn wọn sí ni bí president bí governors bẹ́ẹ̀ láyé ṣe rí ọlọ́run ni máa ń yàn wọn ọlọ́run fi wọn sípò ni tẹ́ ẹ bá fẹ́ kọ story abẹ́fẹ́ sọ ẹ máa bu àwọn ọba ó tàbùkù bá àwa gangan gẹ́gẹ́ bí èèyàn ẹ rí china to ye pe china ni stake on the stakes won ni almost ida kan abi da meji ninu gbogbo aye bayi especially in africa e mo ibi ti china lagbara de won tin the world power lo china o fi asa ti ise ilu won le oyibo na ti se ijoba lori won ri kilo ti won wa gbagbe asa ti won ti won gbagbe o nothing lo waju awon asa wa e tin pare e de ntabuku ba wa ko de da be story te ba fe ko e ko story e so story e ma bu oba olohun lo gbe awon to ba bu oba se pe oba ise ni abu meanwhile iya mi ayaba abadira tori iyawo baba eni iye eni ni ami wo ni o o wa ni yo lo oni gbori baba mo ko alagbori baba awon mo je ito gbori to e laare baba le pe ra won nu ile yin yo lo esumo lon dada ka biesi ku baba ye ya lase keji osa oba lati oba ti onikepe oba ti gbadọ bale oba e mo bala fi se ri njohun lati river niger jeba deda omi ni kutonu la la fi npa se re like 75% of all yoruba speaking state ile alaafin to tin pa se e ja bero olohun e ma ja so paye da yo laju ka ma fi egbo down je koja aba ka ma fi oju egbo tele o e mo se be o.